ìyá fa alásàlátù pẹ̀lẹ́pẹ̀lẹ́ sẹ́mi pété tẹ́lẹ̀ náà kì í ṣe kó nípìlẹ̀ nú ẹ̀sìn kò nípìlẹ̀ èyí ni ẹ sọ peter nabi ti ń serú ń tẹ̀ ń sewu tí wọ́n bọ́ sáà ní omi ya Rasulullah ya Rasulullah láàrin àwọn omi olóbi láàrin omi olóbi ya Rasulullah ya Rasulullah ya Rasulullah láàrin omi olóbi ẹ jẹ́ kó yàwó yín kó ń bẹ̀ ọ́ ẹ bẹ́ gbọ́ dundunu okoro fa okoro ìgbà tẹ́ ń fọ́ lè jẹ́ tẹ́ ń fọ́ nǹkan amódodo náà láàmú sọ iṣẹ́ rí kò lè di iṣẹ́ bú iṣẹ́ bú sì ní jẹ́sẹ̀ rí gbogbo èèyàn ọ̀nà téèyàn bá gbà sí lọ́hùn tá nàbí àtàwọn sàhábà tí wọn gbàbẹ̀ sí lọ́hùn kò lè jẹ́sìn ó tà nàbí ọbẹ̀rẹ̀ Islam bá a ti kójọ lálùkọ̀ yìí ni wọ́n ń kójọ tí ń ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn nínú ilé Al-Arqam ibùnú Abil Arqam èyí ń lè rí téèyàn fi sálkọ̀ tọ́lá nàbí náà ń ṣèdánilẹ́kọ̀ọ́ fún bọ́lá nàbí tí wàá kàn lù tí wọ́n ti ń jó tí wọ́n láwọn ń ṣe lọ́ntọ́ gbọ́ sọ ànábì tí wàá bọ́ sáàrin àwọn obìnrin tí ń yàn dídí náà rí di láàrin àwọn obìnrin sọ gbọ́ rí ni àbá Bakari ló ṣe àbí Umaru ni sọ ẹni tó ní káwọn obìnrin ọmọ akójọ sí mọ́sálásí tiẹ̀ lóru mọ́jú tí kí mọ́sálásí tiẹ̀ o ní ẹgbẹ́ obìnrin olóbìnrin àtàwọn ọkùnrin tó fẹ́ yàn lè ń pàdé látàlẹ́ tí lè mọ́ sọ gbó mọ́sálásí tààjú dín parí oṣù ni sọ bí ẹ ti rí yìí sọ òun lè rẹ́rìí ẹ bá sì fẹ́ máa yọ́pì ẹ̀yìn ẹ̀sìn kò ń bẹ̀ àwọn tó ní déédéé lọ́wọ́ ń bẹ àwọn night club ní tí wọ́n ń ṣe wọ́n jó kílíà sí anybody wọ́n gbọ́ sábẹ́ tọ́lọ́hún ẹni bá débẹ̀ tí máa ń tí òun bá lọ àtọkùnrin tó lọ bẹ àtọbí tó lọ bẹ ní tí wọ́n lọ ṣe yé wọn ò sì gbọ́ sábẹ́ ẹ̀sìn pé wọ́n lè yan refa àmọ́ wọ́n dì kílíà àǹtí wọ́n sì ń bá ṣe wọn lọ kọ́lọ́n bá dá wọn padà ẹ̀yin tẹ́ wá gbọ́ sábẹ́ ẹ̀sìn tẹ́ ń serú sẹ́ wọn yìí ti jẹ́ gbọ́ sábẹ́ jàlábíà fún wọn wọ́sọ fúnfún lọ gbá ẹ̀yin olùkọ́ màláíkà tó sọ̀kalẹ̀ ní wọn iṣẹ́ tí wọ́n ń ṣe ní night club lẹ́yìn náà ń ṣe ń bẹ̀ ọ́ tẹ night club lẹ́yìn ṣe lábẹ́ ẹ̀sìn ẹ̀sọ́ lókè ẹ̀sìn ẹ̀wọ́sọ fúnfún pin ẹ̀kú tẹ̀sùbà lọ́wọ́ gbòmí olómi wa ń pàdé yín ẹ kúkú ṣe night club ká mọ̀ pé bí ẹ dúró nù àmọ́ kẹ́ ẹ gọ sábẹ́ ẹ̀sìn kẹ́ ẹ máa hu ìwọ ẹlẹ́ṣẹ̀ aburú ńlá ni nígbà tí bàjẹ́ sì wá kárí ayé wọ́n jọ yìnyín lábẹ́ pé alihamudulilayi ẹ̀sìn yìí mà dáa tí èyí dáa táwọn tó ń lé púpọ̀ àwọn alùsùn náà kàkàkàkàwọ́ mu gbogbo ẹ̀ kàkàkàwọ́ ní bẹ́ẹ̀ bí qala Allahu Rasul sáà ẹ̀ńtọ́lọ́ba nàbí ntòsí lásọ yìí táyà wa torí ẹ̀ sọ̀kalẹ̀ pé wá akimi sọ̀láàtà.